Oluwa, ni Oluwa, ni Oba, aire pepo. Ni Oluwa, ni Oluwa, ni Oluwa, ni Oba, aire pepo. O seun, ni Oluwa, ni Oluwa, ni Oluwa, ni Oluwa, ni Oba, aire pepo. Omo mi, ni Oba koru, uware, wa so dore, Segun. What I was so, Tadariji, Talaba, I did it. Yoluwa, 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 Yoba, I did it. Yoluwa, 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 Yoba, I did it. Yoluwa, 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 Oluwa se to fere sise Oba to sore vanity o mo yo wa yi lo baba Oba to sore vanity o wo be o wa yi lo agbe oka o o se ni Oluwa ni Oluwa ni Oluwa agbega agbega ai ni ma ye Dr. Micheal se Oluwa o Ogunleye Oluwa ni Oluwa Oba Ogunleye doctor mi o Dr. Mike Oluwa Segun omo Ogunleye happy birthday many happy return emi e to sodun eyi asodun to po ninu alafia oro omo papa mi Rakindele most special apostle Ogunleye JP e ku orire ojo ibi omo mama mo dai ni sre omo laye lope ona jaye rope semu ona jaye takapu wele jogori maran wowo mama lada ko lala omo luwo ye kuda ibu udare oloso sota ota ju dare hogba udare apepe lawo kukuku ona kukuku nabe ona lati mo barode atata Oluwa Segun loni Oluwa gojo mi lowo omi je gba ile ri to se fun mi lagbekele mi o odo mi ni omi ni odo mi ni ara ewo ni omi etun mi wo gogo ite ite ayo ni gogo oja Oluwa ja fun mi mo tun ri sese oni alabaro mi alabaro mi o wa ran mi lowo ore le mi o Alabaro mi, alabaro mi o, Jesu wa ran mi lowo ore le mi o. Oluwa Segun, ku orire ojo ibi e o. Oko lori, senior lady evangelist, Mrs. Salamatu, Ayaro Ogunleye. Oreke lewa obirin o, omo kakaraka. Baba Oluwa feran mi, baba jo mi loju. Olola ti mo barode ra ta ta. Egbon Oluwa Segun iyawo aye sa Egbon Oluwa Gbenga alase Oba Motors to nbe nilu Abuja Egbon Oluwa Bukumi ayakiri bido Egbon Oluwa Funika alase fun Toria Enterprises alabaro mi alabaro mi o wa ran mi lowo omo ra emi o Dr. Oluwa Segun Micheal omo Ogunleye ku orire o wa nkorin ayo oni momo pe mi wa oba ogogba eh momo pe mi wa lu Segun oba ogogba kabiyesi iwo nikan lo pe ye amo pe wa wa pe pe la pe oka Oluwa papa wa kabiyesi iwo nikan lo pe ye Edara, Oluwa dara si mi. Edara, Edara, ose baba mi o. Edara, Edara, adupe lowo praise festus kayode mi idepe for son. Edara, Edara, ese adupe. Edara, Edara, omo idepe for. Edara, Edara, doctor ayo olorun so gbogbo UK. Ese adupe. Edara, Edara, Oluwa dara si wa. Edara, Edara, ose Oluwa.
dupe edara edara doctor sey aina edara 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 doctor opti edara edara oluwa dara si mi edara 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 alaji down dara si sulalami manager you do company worldwide to carry aye oh oh edara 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 oya no baye babinu ki won samote si waju ni won ba ti te koko e ma to kiri awon to fe eko lawon ma pore pete sere ko ma se dope ni le won baye babinu ki won samote si waju ni won ba ti te koko e ma to koko e to kari aye awon to fe eko lawon ko lawon ma pore pete Touch your prince, Shaku Ademi, the Chief Rufus, Adelapo, Dr. Matis, Adewile, Omadele, Abuja Ile, Oboile, Ola, Dr. Matis, Professor Bello, Mobalo, Professor Bello, Political Science, Dr. Sheia, Inami, Dr. Sheia, HOD, Agriculture Science, La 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 Professor Owolewa, Lusegun, Olola Babati, she taught you Professor Benson, Akina Wolubo, she taught you Bahami, Oluwa Tobi Loba, Bosa, Akuba Koko University, Omolaye Lopeyo, Olola Mobaro, La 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 La, Professor Adekule, Olatunile, Kule, Olola Mobaro, De Ratata, Touch you, I know I'm Tata Kakaraka Engineer Aruna Baba Salamat Aya Ogunleye I want to fire call I want my foreign better you Aye Babi Nuki Wasamat I'm a poker see you You want Babi Tengo Go and I talk Koko and to carry Aye Shem to fire call I want Baba Fero Mio Shere Nuko Baba Jami Nuki Osa Wipe Ki fe o si Badura ti mo ba lo re mo mi Eji sale bebi Ki fe o si Ki fe o si Ki fe o si Yawo e lo ni ke so fun e wi pe salamatu Yesu ya gode, kore kore ya gode Yesu ya gode, kore kore ya gode Bakiji ya gode, kore kore ya gode Yesu ya gode, kore kore ya gode